bí mo ṣe jí ní òwúrọ̀ ọjọ́ àbámẹ́ta kan gbogbo bára mi ṣe ń gbóná fò bí ilé búrẹ́dì, ojú mi ń pọ́n sẹ̀ bí ẹ̀yìn iná, inú mi ń gbọ̀n pìpìpì bí ẹ̀rọ ọlọ́gì. ọ̀gànjọ́ òru ni ibà burúkú ọ̀hún kì mí. bára mi ṣe ń gbọ̀n yìí ni mò ń làágùn wọ̀rù. bí mo ṣe yọjú kí n kí ìyá mi láàárọ̀ ọjọ́ yìí tí ìyá mi fọwọ́ kàn mí, bẹ́ẹ̀ ni ẹ̀rù bà á gidigidi tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ń sá sí ọ̀tún tó sì ń sá sí òsì. ó sá sọ́tún sá sósì láti fún mi ní àgbo pẹ̀lú àgúnmọ̀bàmù. kò pẹ́ púpọ̀ lẹ́yìn tí ara mi balẹ̀ díẹ̀ ní ìyá mi mú mi gba ọ̀nà ilé ìwòsàn lọ fún ìtọ́jú tó péye o. kí a tó kúrò nílé lọ sí ilé ìwòsàn níra mi ti ń balẹ̀ díẹ̀díẹ̀ nítorí agúnmu tí mo fi mú kọ ó ṣiṣẹ́ gidigidi lára mi o. bí ó tilẹ̀ jẹ́ pé ìyá mi kò fi gbogbo ara gba tó oògùn ìbílẹ̀ Yorùbá bíi ti oògùn òyìnbó. lẹ́yìn ọjọ́ kẹta tí ara mi ti yá dáadáa, ó ní ìyá mi pè mí láti béèrè ohun tó ṣẹlẹ̀ ní òru ọjọ́ tí ibà mú mi. ṣé ohun gbogbo lọmọ ọba kò ní bíi ti Dànsákì kọ́ o? ìyá mi mọ̀ pé èmi kì í gbàgbé ìṣẹ̀lẹ̀ yòówù tó bá ṣẹlẹ̀ sí mi. èyí ló mú mi gbé àpótí tí mo sì jókòó ti ìyá mi. ẹgbẹ́ ohun tí mo wí. mo bẹ̀rẹ̀ àlàyé, mo ní ìyá mi, bí mo ṣe ń sùn lọ díẹ̀díẹ̀ ní òru ọjọ́ yìí ni àwọn eku kéékèèké pẹ̀lú ológìnní burúkú kan bẹ̀rẹ̀ ìjà lórí àjà. èyí ló mú mi tají lójijì tí n ò sì rí oorun sùn mọ́ tí ilẹ̀ ọjọ́ náà fi mọ́. lásìkò tí mi ò rọrùn sùn mọ́ yìí, oríṣiríṣi èrò bẹ̀rẹ̀ sí wá sí ọkàn mi. nínú àròkàn yìí ni mo ti rántí ìyà burúkú kan tí bàbá Àtòkùnbọ̀ fi jẹ Sálíù ọmọ ọ̀dọ̀ wọn. ìyá mi, ìyà yìí pọ̀ débi wípé ẹ̀jẹ̀ ń jáde nímú Sálíù. ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? wọ́n rán pé kí ó lọ pọn omi ìwẹ̀ Bímpé àbúrò Tòkunbọ̀ wá. bí ó ti ṣe ń gbé omi ọ̀hún bọ̀ ló fi ẹsẹ̀ kọ́ gbàù. èyí ló sì mú kí omi náà dànù tó sì ṣubú lulẹ̀. ẹsẹ̀ rẹ̀ bó tí èékánná rẹ̀ sì yọ pẹ̀lú. kàkà kí Bímpé kó lọ wo ẹsẹ̀ Sálíù tó bọ́, kò sí bẹ́ẹ̀ rárá. ọmọ ayọ̀ ẹkún ló sun lọ sọ́dọ̀ ìyá rẹ̀ wípé Sálíù ti domi ìwẹ̀ mi nù, Sálíù ti domi ìwẹ̀ mi nù. Tọ́lání, ìyá Tòkunbọ̀, kò ṣe méní kò ṣe méjì, igi ló gbé tó bẹ̀rẹ̀ sí lu Sálíù bí ẹni lu bàrà. màálù tó kángun sí Fúlàní kò jẹ́ ìyà tí Sálíù jẹ lọ́jọ́ tá à ń wí yìí. alùgbà ní òun pẹ̀lú ọkọ rẹ̀ fi ṣe. ìyá mi, ohun tí ò jẹ́ kí n sùn gan ní ìbéèrè tó wá ń tawọ́ tasẹ̀ nínú mi pé ṣé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá àwọn ènìyàn kan fún ìyàjẹni àbí báwo? ṣé Ọlọ́run mọ̀ọ́mọ̀ dá àwọn èèyàn kan fún ìyàjẹni àbí báwo? báwo gan ni ìṣẹ̀dá ọlọ́rọ̀ àti olówó ṣe yàtọ̀ sí ti tálíkà? ìbéèrè tí mo bi yín yìí ló fa ibà òjijì sí mi lára. ìyá mi, kí ló dé? ṣé ìkà lọ́lọ́run ni ìyá mi? ṣé ìkà lọ́lọ́run ni